ọmọ Yorùbá ni mí, ọ̀rọ̀ mélòó gan ló lè kọ́ ní èdè Yorùbá ọ̀hún láì ṣàṣìṣe Tọ́lá. Ẹ kúlé ẹ̀yin olólùfẹ́ mi ọ̀wọ́n jùlọ, Àmọ̀kẹ́ ọmọ bàbá Bili ni èmi ń jẹ́. Bí ó ti yẹ kí a máa kọ àwọn ọ̀rọ̀ ní èdè Yorùbá láì ṣàṣìṣe, òun ni mo fẹ́ sọ̀rọ̀ lé lórí lónìí. Ẹ má lọ síbi kankan, ṣé àlàáfíà ni mo bá yín? Ẹ jẹ́ á bẹ̀rẹ̀ pẹ̀lú àlàáfíà. Mo gbọ́ pé a lí a fi i a ni ẹ̀yin ń kọ láyé òde òní. Rárá o, báyìí ló ti yẹ kí a máa kọ a lí a fi i a. A wá fi àmì dò mí dò lé lórí, yóò wá di àlàáfíà. Ẹ má gbàgbé wípé àmì ohùn ó ṣe kókó nínú èdè Yorùbá kí ó má túmọ̀ sí ohun mìíràn. Ẹ tún jẹ́ á lo àpẹẹrẹ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ kan. Mo gbọ́ pé a pi ẹ rí ẹ. Rárá, bẹ́ẹ̀ kọ́, báyìí ni a pi ẹ rí ẹ, yóò wá ní àmì ohùn dò re àpẹẹrẹ. Ẹ̀rí pé dùn ní ayé òde òní tá a wà yìí. Tọ́lá ó tún ń kọ ayé báyìí. A i yí e, kì í ṣe bẹ́ẹ̀, akọ́tọ̀ òde òní. Báyìí ni a yí e re mi ayé. Ṣẹ̀rí pé dùn, kò sì fa wàhálà. Bẹ́ẹ̀ bá ti ń kọ lẹ́ẹ̀mọ́, ẹ jẹ́ ká tún wo onírúurú. Re re mi. O ní i rí u rí u. Onírúurú. Re mi. Kì í ṣe pé ẹ wàá kọ báyìí. O ní rí u. Rárá o, bó ti yẹ ká máa kọ ni mo kọ́kọ́ sọ yìí. Ẹ má lọ síbi kankan. Ṣé ẹ rí ẹ̀kọ́ kan tàbí ìkejì kọ́ lórí ẹ̀kọ́ tòní? Ẹ tẹ̀lé mi, ẹ fi àwọn nǹkan tẹ́ lérò, ẹ fi ṣọwọ́ sí mi. Orúkọ mi ò yí padà, Àmọ̀kẹ́ ọmọ bàbá Bili. Onílù yín náà ni. Ẹ tẹ̀lé mi lórí gbogbo ìkànnì abánidọ́rẹ̀ẹ́ mi pátá. Ẹ máa yáṣẹ́ o. Ire o, ó tún dìgbà kan náà.